ní ìlọ́kọ èmi àtàwọn ọmọ mi la jọ ń gbé. Ó fi wálẹ̀ ní tó lọ fẹ́ ìyàwó mi, àwọn èèyàn ní kí n máa lọ bá, mo lọ ń bá, sítórì ló fún mi, mo kúkú ṣí sílẹ̀. Wù yín láti fẹ́ ọkọ mi ni àbí ẹ̀rọ ọkùnrin mi? Mi kò wù mí ni torí gbogbo wọn the same thing ni wọn. Báwo ló ṣe jẹ́ the same thing? Ẹ mọ̀ ẹni tó wá báyẹn tó náà fẹ́ fẹ́ tó dẹ̀ sọ fún pé ó lọ́mọ ńlẹ̀ tó jẹ́ pé tó bá gbé bóyá ìwọ̀nba nǹkan díẹ̀ tó bá ti ṣe báyìí ó máa sún wọn ni tó máa sá lọ. Ṣé ẹni tí mo fẹ́ fẹ́ tí ó lè ràn mí lọ́wọ́ tí ó lè ràn àwọn ọmọ mi lọ́wọ́ kí lábàrún pé yàn fọkọ. Ká ní pé ọjà wà dáadáa lọ́jọ́ kan bí ìlú lè máa ń pa lójúmọ́. Ọjà bá wà náà ìgbà míì à ń pa 2000 tó bá wà dáadáa ni ò tó bá sọ́jà rárá ìgbà míì à ní pa kankan wọlé. Tí bá rówó gidi tó bá máa padà dédé ṣọ́ọ̀bù mi wọ́n á lanu ni because ẹ mọ̀ rú bí ẹ̀ ṣe ń tata yìí sí o gbọ́dọ̀ ní ẹ̀gúsí o máa láta o máa gbogbo nǹkan oko èèyàn gbọ́dọ̀ ta mọ́ kọ́ débẹ̀ báyìí kọ́ béèrè kéèyàn ní. Mrs. Tumishi Adebayo is 36 years old, but she's not ready to remarry after being ditched by her husband with whom she had 3 children. She explained that she would not have stayed married to the man had she known his marital status before they got married. He was already married at the time. Mrs. Adebayo is now focused on taking care of her 3 children as she believes that all men are the same. This is another episode of the Naija Woman series on Legit TV. My name is Damilola Okanla. Tèlò ọ̀dẹ̀ ń lọ ta. Oyin kọ́ àtàwọn ọmọ mi. Ní ìlọ́kọ èmi àtàwọn ọmọ mi la jọ ń gbé. Ó fi wálẹ̀ ní tó lọ fẹ́ ìyàwó mi ǹdẹ̀ káwọn ọmọ mi ti ra. Ọmọ mélòó lẹ́bí fún mi? Mẹ́ta. Wọ́n fi ilẹ̀ lọ fẹ́ ìyàwó mi. Bẹ́ẹ̀ ni. Kí ni wọ́n kó ṣẹlẹ̀? Ṣé ìjà yìí? Àjọjà bíi pé ẹmọ ọkùnrin tó bá ti wà títa bá ti wà lójú ẹ̀ tó bá ti fẹ́ lè téèyàn bá dẹ̀ fẹ́ kárùn ó kó jókòó táwọn ọmọ ẹ̀ mo ṣe káwọn ọmọ mi ti ra. Atọ́dún mẹ́rin tẹ́jọ́ wà papọ̀. Tèmi àti ẹ ti wà. Ẹjọ́ wà kan tó. A ti pẹ́ o ọmọ mi àkọ́bí mi ti lé 16 years old. Ìgbà tí mo dẹ̀ máa kúrò lákàtẹ́ lásìbọn mi ọmọ oṣù 5 mo gbé kúrò ọmọ ẹ̀kẹ́dẹ́ ó ti lé ní 11 years old lẹ́nìí. So ó ti pẹ́ tẹ́ méjì ti fi ra yín. Ó ti pẹ́ tí mo dẹ̀ ti ń káwọn ọmọ mi kiri. Báwo lẹ ṣe ń tọ́jú àwọn ọmọ yín? Nǹkan tí ọpẹ́lọpẹ́ mọ́ mi ìwọ̀nba tó bá ní máa ń fún wa kìíní dẹ̀ ni mo fi ń tọ́jú àwọn ọmọ mi. Ìgbà tó máa kiri lọ tó bá ti dé nǹkan tó bá gbọ̀n lẹ̀ la máa jọ ń jẹ. Ọmọ yín tó jẹ́ 16 yẹn kíláàsì ló wà ní. Ṣé yẹn ó wà ní JS2. Owó sukú ẹ̀ báwo lẹ ṣe ń lò? Inú ta fi ń sọ náà rèé tó bá ti tajà ìta bá ń gé ní a máa yọ sẹ́gbẹ̀ẹ́ kan tó bá tó táìmù àti lọ sán inú ẹ̀ náà la máa ti mú ọmọ fẹ́ ra nǹkan fẹ́ inú ẹ̀ náà la máa ti fi bọ̀ kò easy náà bọ̀ à manage. Àgbọ̀nlọ́kọ yín ti fi ilẹ̀ yẹn ṣe ń ríra àbẹ̀ ṣe ń sọ̀rọ̀ láti gbà yẹn. Àríra o àríra à ń ríra ní títí bọ̀ ká kì í sọ̀rọ̀. Orí tẹ́ kì í sọ̀rọ̀ ajá. Èmi àti ẹ̀ kò nídìí pé kí n bá sọ̀rọ̀ nígbà tí ó ní nǹkan tó fẹ́ fún wa tá a bá gbà kan nígbà tí mo kúrò àwọn èèyàn ní kí n máa lọ bá mo lọ ń bá sítórì ló fún mi mo kúkú ṣí sílẹ̀ pé nígbà tí yọ̀lẹ̀ tí nígbà tẹ̀ ti ṣe nǹkan tó yẹ kí n ṣe mọ̀ pé Ọlọ́run máa ṣe àmì ni mo ṣe fi sílẹ̀. Báwo lẹ ṣe pàdé ra yín? Bá ṣe pàdé rẹ̀ kó náà láti mọ́ra kí tó dúpẹ́ mi wá sí Ṣàgámù ká tó mọ́ra àdẹ̀mí fẹ́ra wa bọ̀ fífẹ́ra ta fẹ́ra pé kó wù mí náà láti bímọ fún mi mọ̀ kó ti níyàwó tẹ́lẹ̀ oyún ló dé gbà tó oyún dẹ̀ ti dé àwọn pẹ́rẹ́ǹtì mi wọn dẹ̀ fẹ́ kí n ṣẹ́ oyún wọn dẹ̀ ní kí n fi sílẹ̀ kó tó di pé a dẹ̀ fẹ́ra wa táàmù tí mi mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn bọ̀ torí pé mọ́ mi sọ pé kí n má bímọ káàkiri mo fi bí 3 sójú kan tí mo bí sí. Màtẹ́ ti mọ̀ pé ẹni ẹ ti bímọ kan ẹ̀ tó kàn. Tẹ́lẹ̀. Màtẹ́ ti wá padà mọ̀. Ìgbà tí mo wá mọ̀ mo bí ẹyọ kan but àwọn èèyàn ṣàbẹ̀ àwọn èèyàn ẹ̀bẹ̀ mi pé kí n ní sùúrù pé ó máa change mo dẹ̀ tún padà dú fi sílẹ̀ mo tún bí kan sí mọ̀ nǹkan tó fà á ní nǹkan tó jẹ́ kọ́ mọ́ mi but bí ṣe bí sójú kan yẹn ló pè mí tó bá dọ̀la bó ṣe jẹ́ nìyẹn.
kí so báwo ló ṣe rọrùn fún yín sí láti máa ṣe irú iṣẹ́ yìí ẹ lọ ta ẹ ń ta èlò àti oríṣiríṣi báwo ló ṣe rọrùn. lọ́rùn but mo manage náà ni torí pé ìwà kò ṣeré lórí ẹ̀ mọ́ ẹ̀pọ̀ ta ti ń gbé ní 5,000 sí 20,000 la gbé lánàá ọpẹ́lọpẹ́ àwọn tàdúgbò tó yá mi lówó mọ́ tí mo fi rí wọn báyìí torí pé ní ọjọ́ ọdún gbogbo yẹn máa rajà pé màá lè dáwó olówó padà. ká ní pé ọjà wà dáadáa lọ́jọ́ kan like kan ní normal day tọ́jà wà dáadáa bí ìlú lè máa ń pa lójúmọ́. ọjà bá wà náà ìgbà míì à ń pa 2,000 tó bá wà dáadáa ni ò tó bá sọ́jà rárá ìgbà míì à nípa kankan wọlé. throughout ọjọ́ yẹn nípa àkọ́kọ́ yẹn nítajà kọ̀ọ̀kan. níta ó lè jẹ́ ìgbà míì ó lè ní kí n fún àwọn road 100 naira tàbá dẹ̀ máa wọlé ìgbà míì à ń pa 500 ìgbà míì ìbò tó bá wà dáadáa bóyá wọ́n kiri wọ́n máa ń pa bí i 2,000. mọ́ ti lé o mọ́ tèmi náà bá tà ń lé o kò ń ṣe pé bóyá kìíní ìgbà míì kẹ̀rí kò ń sọ́jà. so mo mí pé ẹ̀yin tẹ́ bá wà ń lé báyìí sí bí ọjà ọ̀wá àtọ̀ bí èrò lè máa ta tẹ́pẹ́ yìí ṣe wà ní sí. pé ọjà ọ̀wà ọjà ọba wa ń gbà mímí ń tà kankan tó bá dẹ̀ wà bó dá dẹ̀ wà máa ń tà ìgbà míì mo pa 1,000 ìgbà míì mo pa 1,500 tó bá wà o bẹ̀ tí ó bá ti sọ́jà kò sí nǹkan téèyàn fẹ́ ṣe sí. ilé sanwó ilé náà. rárá ilé ìyá mọ́mì mi ní bíbá. ok sanwó ilé. sanwó ilé torí ẹ̀ mo ń sanwó ṣọ́ọ̀bù. èló lówó ṣọ́ọ̀bù kan. 1,200. 1,200 per month. ó ti o ní lóṣù kan ṣe ń dà pé bíyà 14,000 àbí èlò ni ṣé àwọn ń tùṣà lóṣù. 1,200 lóṣù lọ́dún kan bí 14,000 or thereabout. pẹ̀lú agreement. so báwo lè ṣe máa ń rówó náà san. orúkọ tí mo ṣe mẹ́ṣẹ́ àtàrà alájọ 150 ni mò ń dá tí bá ti dá tí bá ti gbà èmi mi nígbà bá ti mọ̀ pé ó ti tó àti sanwó mi nígbà oṣù méjì oṣù mẹ́ta máa kó pọ̀ tó bá ti pé ṣéǹdì tó bá kù lórí ẹ̀ máa tó fi kún ọjà mi bí ṣe ń ṣe nìyẹn. kò wù yín láti fẹ́ ọkọ mi ni àbí ẹ̀rọ ọkùnrin mi. mi kò wù mí ni torí gbogbo wọn the same thing ni wọn. báwo ló ṣe jẹ́ the same thing. ẹ mọ̀ ẹni tó wá báyẹn tó náà fẹ́ fẹ́ tó dẹ̀ sọ fún pé ó lọ́mọ ńlẹ̀ tó jẹ́ pé tó bá gbé bóyá ìwọ̀nba nǹkan díẹ̀ tó bá ti ṣe báyìí ó máa sún wọn ni tó máa sá lọ ṣé ẹni tí mo fẹ́ fẹ́ tí ó lè ràn mí lọ́wọ́ tí ó lè ràn àwọn ọmọ mi lọ́wọ́ kí lábàrún pé yàn fọkọ kí wọn kú jókòó ti ṣe é ló dájú. kí làwọn èròǹgbà yín fún àwọn ọmọ yín kí làwọn nǹkan tó wù yín lọ́kàn fún àwọn ọmọ yín gẹ́gẹ́ bí bíyà ẹ̀kọ́ àbí iṣẹ́ àbíkan. èmi fẹ́ káwọn ọmọ mi ṣoríire tó dẹ̀ mi ṣe dúró wò kọ́ lọ skul torí ọmọ mi àkọ́bí yẹn ń lọ ibi iṣẹ́ tó bá dé láti skul ó ti lọ ibi iṣẹ́ ń sìn yá dírẹ́sà ló ń kọ́ ó ti lọ tó bá dé láti skul ń lọ ibi iṣẹ́ àwọn tibẹ̀ yẹn náà mo wò pé kọ́ jọ rí díẹ̀ kí mú wọn sẹ́nu iṣẹ́ náà ni kọ́ fi kíkiri sílẹ̀ ìwọ̀n bàtàbàtà lẹ́kọ́ lọ́ọ́ fàlùbáríkà sí pé kó má bàa sọ pé ìbí ìyá wọn ò jẹ́ kọ́ ṣe gbà kò jẹ́ kọ́ ṣàwò torí nǹkan tó wù mí kọ́ ọmọ mi ṣoríire kọ́ dìde tèmi nìyẹn. ẹ kàwé bí kẹ lọ skul àbí kan ẹ lọ sí skul rẹpẹtẹ àbí bílẹ. mi ò lọ rẹpẹtẹ JS1 ni mo ti jáde mi ò lọ rẹpẹtẹ. ṣùgbọ́n ló wù yín káwọn ọmọ yín ka ìwé yẹn dé báyìí. bí tọ́lọ́run bá ti gbágbára ni ó wù mí káwọn ọmọ mi kàwé kan ṣorí tèmi nìyẹn kọ́ kàwé débi tí ẹrù ti ní bá mi kò tí mo fẹ́ nìyẹn. so advice kóbìnrin mi marry again lẹ́yìn tí ó bá ti kúrò nílé ọkọ bí atọ́kọ ṣe àìdásí gbàyàn nímọ̀ràn láti. mi ò gbàyàn nímọ̀ràn o bọ̀tá a lè sọ orí lè gbéyàn kó ẹni gidi o èèyàn lè rí ẹni gidi rẹ pé kò nídìí wọn wà dáadáa rẹ pé kò nídìí wàhálà tó dẹ̀ máa ràn lọ́wọ́ tó máa mú àwọn ọmọ yẹn bí ọmọ ẹ̀ ó wà bọ̀kẹ́ tó rí ẹ máa ti kọ́kọ́ ọlọ́mọ yẹn kéèyàn kọ́kọ́ ti dààmú ti pẹ́ kó tó rí kan tèmi nìyẹn bọ̀ èmi ò advice yàn pé kó kọ́kọ́ lẹ̀ kó lọ fẹ́ lómi o mi advice yàn. iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ tó wù yín láti ṣe ni àbí ìtẹ̀rí láti ṣe ni. ìtò wù mí láti ṣe ni torí iṣẹ́ tí mọ́mí mi fi tọ́ mi dàgbà ni àṣà àwọn tó wà ń bẹ̀ tó ń ṣe wọ́n ń ṣoríire nídìí ẹ̀ tẹ́mi náà bá rówó gidi tí bá fi ṣe màá ṣoríire nídìí ẹ̀ tí mo nígbàgbọ́ lé lórí. àìlówó gidi ni ó yẹ kí ṣọ́ọ̀bù yín jù báyìí lọ. àìlówó ni o. tí bá rówó gidi kí lẹ fẹ́ ṣe. tí bá rówó gidi tó bá máa padà dédé ṣọ́ọ̀bù mi wọ́n á lanu ni because ẹ mọ̀ rú bíyàn ṣe ń ta ta ìsìn o gbọ́dọ̀ ní ẹ̀gúsí o máa láta o máa gbogbo nǹkan oko èèyàn gbọ́dọ̀ ta mọ́
kọ́ débẹ̀ báyìí kọ́ béèrè kéèyàn ní bó ṣe yẹ kó rí nìyẹn.